ohun tó wù mí kó má pa mí lára, ohun tí ó pa mí lára kó má ṣe wù mí. Ohun gbogbo tó dára kọ́ ni ó lérè, ohun gbogbo tó lérè kọ́ ló ń gbé ni ró. Àgbàdúrà rẹ o, ohun tó wù mí Ọlọ́run jọ̀ọ́ má jọ pa mí lára, má jọ tẹ̀ mí légbodò. Ṣé rí ọ̀rọ̀ láìpẹ́ ń gbà mí, ó máa ń ṣe mí lára bákan. Ìjẹ́jẹ́ mọ̀ pé owó tẹ́lòmíì ní lójó tètè dèrò ọ̀run alákejì. Bẹ́ẹ̀ ni, mọ́tò tẹ́lòmíì tètè rà ní ló ṣokùnfà bíkú ẹ̀ ṣe yá. Ẹni kì í ṣe káwò. Ẹwà tẹ́lòmíì ní ló sọ dèrò ọ̀run àrèmábọ̀. Ohun tó sì ní ni Olúwa jọ̀ọ́ ohun tí mo ní má jọ pa mí lára. Àdúrà ńlá kan ni o. Ẹlòmíì á máa lọ́gbọ́n lórí. Ọgbọ́n tiẹ̀ ó yára bí àṣá ju tàwọn akẹgbẹ́ ẹ̀ lọ. Níbi ìlara wọ́n ti sọ dèrò ọ̀run alákejì. Ọlọ́run ń gbọ̀nà ẹ̀bùrú yọ sẹ́lòmíì lọ́nà tó dáa. Ó dèrò lóyìnbó kò tí ì lọ ni ló ti fún rere ara ẹ̀ pé tọ̀ 10 years ni wọ́n fún mi 5 years ni wọ́n fún mi. Ẹ já ṣàjọyọ̀ yẹn ọ̀rẹ́ mi. Kàn ṣe send forth. Wọ́n fi méjì lẹ̀ sọ́mi jẹ ibẹ̀ ló gbà lọ. Ohun tó ní ni àlọ́ ohun tí mo ní, ohun tó fún mi, ohun tó yọ̀ǹda fún mi Ọlọ́run jọ̀ọ́ má jọ pa mí lára, má jọ sọ mí bí èrò ọ̀run àrèmábọ̀. Ẹ̀rí ọ̀pá kẹta ọ̀pá Mósè ọkùnrin mi òun ló pa lára o, ló sọ dèrò ọ̀run àrèmábọ̀. Ọsàn àyà ẹlòmíì ń ló sọ di bó ṣe dà yìí. Àgbàdúrà níṣẹ́ pé ohun tí mo ní, ohun tí wọ́n lọ́mọ ọba dẹ́gbà tó yọ̀ǹda fún mi, mo bẹ̀ ọ́ ọba ìjọ má jọ pa mí lára, má jọ sọ mí dèrò ọ̀run àpàpàǹdodo. Torí bá àlè dọ́lọ́run lẹ́bi kó ṣe yọ̀ǹda ẹ̀ fún wa, àlè dọ́lọ́run lẹ́bi kó ṣe ń tá a fẹ́ tá a nílò tọ́lọ́run yọ̀ǹda tá a tó mọ̀ pa máa nílò yìí, àlè dá lẹ́bi. Àdúrà nìkan máa gbà pé ohun tí mo ní tọ́lọ́run bá mi yọ̀ǹda fún mi, by mercy, by favour, má jọ pa mí lára. Ohun tó ní yìí ò ní pa ọ́ lára, àlàáfíà tó ní yìí ò ní pa ọ́ lára, ìlera tó ní ò ní pa ọ́ lára, orí mọ́tò tó fi ṣe sẹ́rẹ̀ kò ní pa ọ́ lára, ọkọ tó ní ò ní pa ọ́ lára, bẹ́ẹ̀ ni ọpọlọ tó lọ́ọ́ bá mi jogún fún kò ní pa ọ́ lára. Ọlọ́yin kápá àṣírí nǹkan tí ní Atabatubu the Great abẹ́rẹ́ ni officially Baba Abeji. Títí tọjọ́ mi, tá a tún máa ríra wa. Ire o.